Ikorodu ni mo dé mo mẹ́lùkù o. Ẹ̀lùkù ni wọ́n ń bọ̀ nílé bàbá ẹ̀yin. Ẹ̀yin ọmọ Ikorodu ẹ mọ̀ bọ̀ lọ́dọ̀ mi. Ọmọ Ikorodu ọ̀gá o. Kò sọ́mọ ọ̀dọ̀ ní Ikorodu mẹ́bí ọ̀gá ní gbogbo wọn. Ẹ̀yin ọmọ ẹ̀lùkù mẹ́ẹ̀dẹ́ o. Ọmọ ẹ̀lùkù mẹ́ẹ̀dẹ́. Òòṣà ò pé méjì nígboro Ikorodu mẹ́bí ẹ̀lùkù ní bàbá yín ń bọ̀. Ẹ̀yin lọ́mọ àṣà àlè jẹjẹ, ọmọ àṣà àlè jẹjẹ, ọmọ àṣà àlè jẹjẹ bí ẹni òróbìnrin rí, bẹ́ẹ̀ ni aya ń bẹ nílé bí ogún bí igba. Àbọ̀ ọmọ pé nílé bàbá tẹ̀yìn. Ẹ̀lùkù tí bàbá yín ń bọ̀ mẹ́bọ́bìnrin ò gbọ́dọ̀ rí. Èdè wọ́n fi ń pè yín lámọ onímọ̀lẹ̀ àfẹ́lẹ́jà. Ẹ̀yin lọ́mọ akékàkà kan lọ́rọ̀ ó gbọ́, bọ́ lọ́rọ̀ bá gbọ́ kọ́, kí lọ́rọ̀ ọ lè ṣe gan-an.